Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Gbogbo ẹni tẹ bá fẹ́ wo program wa yìí kí máa wù yín láti máa wù ẹ máa lọ orí YouTube Alubarika TV níbẹ̀ lẹ́yìn tí máa rí wò Alubarika TV níbẹ̀ ni gbogbo wà sí wa bá sí àìmọ́ wa. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. النبي محمد صلى الله عليه وسلم. أرني وأنا نسيت كم فاتزوج. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. أين الجبل؟ وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك يا رسول الله. Iwa hani mo ran ni gaga ko sin ti mo fi ran saye illa rahmatan lil alamin wa ba'athna ka mo ran wa nabi ni gaga illa rahmatan lil alamin oh je gaga mo a lo je fa le wa ni muhammad anu lo je faye abala anu ni wa nabi je faye ko ba je fun la gole ni bo ba je anu fun won o le rodo olodum de wa ma arsalina ka illa rahmatan lil alamin wa ma arsalina ka illa rahmatan lil alamin Abi akramukallah ah jeng kaka wa li thalathata ayami ba to wi be lam nushiti taama wa nabi ah to je o bayi ni aso ko mi ah ni do keje fa kashafa anbatni o so be fun baba re tan e wa nabi ba asin ipo anabi to yo asin ke so nje anabi wa ka so ko ni ko fun fatima to ma so ko ma emi ba gba re tan wa fiha ajrun mashdud ba to ka so ko ba nabi o wa ri pe anabi gbe okuta kan to bi anabi wa gbe si fun anabi wa di okun ma ya binti anabi wa ma bi isimiri o se suru ni kayan ba je oloni o di je ta te na nebi ti tok kaka o iwa na ya fi kini garo ta ko ja nu bayi amba orade akramaka ta wala ne muhammad man huwa an-nabi la nabi
kill a first song and then Muhammad. Lubu barakato. Lubu. Lubu barakato. Ito anemi. Alubarika. Busoi. Akaramakala. Awan loba loba ni maaki. Busoi. Imam Busoi. Oni Alubarika bubo. Awan loba oba ni maateli. Ni obu gumaso. Baroni. Aki maasi elbi okoni kanan bewa yo baroni. Alabi ko maateli ka amasti ba. Awan kani maalu gam. Ibu eli Busoi. Tere tele. Tuwa benta yo tu sebagi. Tere maateli zaki jama sebagi. Ate ni kafewan. La ilaha illallah. Kenu Busoi duwa wo. Kuli di dia mah, oce ho. Awasu. Man huwa nabiyyu wa ma misluhu wa ma taqulu anhu. Man huwa nabiyyu wa ma misluhu wa ma taqulu anhu. Tala nabi, ibu eda, kira bes sampai. Busir wa bentare, ada di veli. Stroke ide. Beli cuma soal itu tu, bodoh. Bapa belum dia lahir, umur tu kiri. Bapa umur telur pakai kamu. Ibu awak orang bapa belum dia ber. Anak itu umur kita ini. Sallallahu alaihi wasallam. Awak su, ni masa moni muda, ni masa yo. Ini muka bawa ni muka video ni orang. Ini masa orang yo awak di biokan, orang kaku awak biok. So mai tu dibok. فأسبغ العلم أنه بشر فمبلغ العلم فيه أنه بشر أديبهم يتقبل فمبلغ العلم أنه فيه أنه بشر قناتي كلمة قناتي ما Lupa orang lupa. Anak dua lagi. Bapa pula kuih ini sih anak besar. Ini masih itu ibadat yang koma. Kau nanti esok koma biar esok ini lor, esok ini lor. Anak dua. Anak dua semua. Lepas dua orang jumpa anda ni. Dalam hidup ini, mahu ada film mana yang fakat orang ada fakir macam itu nak. Mahu ada masa ni. Mahu ada anybody ni film mana? Lepas dua, tu baru ni anda lepas dua. Fakat orang ada ini lulu lulu tu. Tidak ada masa lagi. Turki, sekarang ini orang gigi ni bila orang ni kata, anda ni orang gigi. Bubuh ayat ni shadow. Bubuh tinggal tu mampi, oh ni shadow. Cepat tu bujuk lagi, oh ni. Eh orang gigi ni, cek orang ni lagi ni, konsentri ni, anda ni orang ni. Eh orang ni lagi orang ni lagi, ni anda shaitona, dia yang kena. Setan ni orang ini begini bilau begini kenal lah. Tuh dua orang busi dua awal, ane dua Yosi. Ane dua itu, itu lah dia ni. Ane dua itu yang baik. Orang yang kau, wama bulan bulan ilmi fi anhu basharun kelawar. Wa anhu rokaikillahi kulli maula. Okay,
Aisha ni ta ni kale Fatima ni ta ni kale akramakallah o le me ni dakun mo wa bere ke tan Aisha nan akramakallah o ni emi ni dakun o ki oko re ni mo wa bere ki lo ki re Aisha ni o nbo le nlo o ki oko mi ni eri wa o o ki oko mi ni ese o ki oko mi ni yo yen yi Okay. Ala asilu yusuf
itu ade Muhammad sallallahu alaihi wasallam abaika wa urku atiyabu min al ambari o mana bidan barka ba sallallahu alaihi wasallam oh do ba ade Muhammad sallallahu alaihi wasallam kala abaika natum kala abu baraka ora nabi ti ba so bayi Anobi, you see, woman. Ah, shatter, yeah.
وَأَبَلَّهُ لِلنَّبِيِّ جَمَالِ الصُّوَرِ أولاً كما سيكيني أولاً كما سيكيني أولاً جمال الصور أولاً تبدأ تريوا أنا بدأكو أنا بفان تابدأيوا أنا بسمتا أنا بيسوف أكوكا
tin be ni malaika emi moda wa nasiru emi ni mara lowo kila ni sebe wa abu hasu emi ni mo be de odu se emi ni wa adabu emi ni mo si kole ko wa allamahu emi ni mo mule nu mema mini abi wa ummi February 6th. Salame ala rabbi wa fiha Muhammad. Salame ala man qala lillahi man ana. وقال له جبريل يوم الخدر سبم سلام على من قال اتب من انا وقال رسول الله انت محمد Mọ̀lẹ́ ìwé tọ́ ń lọ mọ̀
ma lo de lo wo ewure to o si gbo ngba ta gbo ti won wi a ni Suleiman lo lohun salatu wassalam Ari Suleiman lo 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 mo de ko gbo gbo e mo ba ti Suleiman na be ti ba ni قل يا أيها الناس قل لنا منطق الطير وأوتينا من كل شيء إنا سأله الفضل لا إله إلا الله أنت من بس فاري قل مكر بوئي قل لنا منطق الطير قل لنا منطق الطير fa
Mantika, ilmu la mantika.
utina min kulli shay'in wa utina min kulli shay'in inna sa lahu wal fadl opo pa ke quran inna sa lahu wal fadl Ijore
famarati bi imraatun wa shirikatun famarati bi imraatun ubrika wa ko jarbe won ubrina o wa je elebo wa ma sabiyuna shahaini ubrina bo yi o si pa maka sayin duna shahraini o mo ni ti ta yo mo su minji falamma danati minhu igba to suma nabi ta amma sati fi wajhi o wa fajuru o leju fam tafarat izulu o ma to folomo lo o ma fu oke o ma sa fu oke wa taraka sadiya wa taraka sadiya o ma ja iru ko la ro وقال صبي يا زلمة نعويا أما هو يا لولاي أول مكتوب يا وتو سبتو تو سبزي فون عاري تو سبزي فون عاري كيف تابسي كيف تابسي إيه فتو فاجورو في وجه رسول الله نواجه أدب أما هو فاجورو ثم قال صبي لينا السلام عليك يا رسول الله بكر يبرمن أعود على الله كما أبا أود شيئا ويا كرم الخلق عند الله قلت له وطن لك ملك لك وطن ملك يا علم فقال النبي النبي وان جاء وما يروم من أخبرك قالوا فوني وكي من المدو رجمو يجعل بيلو فقال الصبيش وما وان دام نبي لون أعلمني بذلك ربي أولو نتودي أمم أكو ولو رجمو يجعل أولو وابالو في المميدي فقال جبرائيل جبريل وادام باي صدق لقول أمو جبريل دي Suma nabi ene ko se ni ene ko ni ri alebi ni kan ni o ni so be kan le ni la o to lo ma so wi a nabi summa qala nabi alebi to wa so ro summa qala sabiyo ya nabi allah leina o ma ye to wa so ro o ma ye ni wa nabi o lo ibe o ma li wo da bẹ ọlọrun fún mi wà nẹbi ẹ ọmọ tí mo yàrá ó wà nẹbi bá ń bẹ ọlọrun. ayé ti ara ní mímí xadìmí káàbìlì jannati. bá ń bẹ ọlọrun kọfì ni ọmọ yìí sínú àwọn tí ọmọ bọ gbígbá bọ gbágbá bọ gbáwù láti jẹnà. fàdà nàbí yóòlá wù. alẹ́ bí ti bẹ̀rẹ̀ fún mi tó. fàmà ta fìlà ha. Anobi bẹ̀rẹ̀ òwò bá ọmọ ọwọ́ oṣù kúrò yìí. Fàkàlà tí òun mú. Wọ́n wá jòkó láyé ní ìgbà tó bùrú bíi sì tó mú tán. Ó ní jọ ọmọ àdáwọn ló ń yọ́n ṣà ń kúrò. Àsìkò àwa yóò ti la wà yìí káàtó bá ń kúrò. Wọ́n bí wọ́n ní ilé kúlé ìjọ ń gbé àtìkú yóò ti lẹ̀ wà. Wọ́n ń gbé wọ́n lọ́wọ́ kò sí kan tó ṣe ń bẹ̀ ọgbẹ́ ọgbọ́n ojú gbajúmọ̀ táwọn ojú pé kò lóore òkú lóore tó lọ fi parí ojú gbajúmọ̀ àwọn tó wà ní akọ́lọ́wọ́n ojú ìkúnjú ọjọ́ mọ̀. ìjọ tí ń ṣe ló kù. ṣàkọọ́lẹ̀ tí ń mú. ọba kúdà ìyá rẹ̀ wá gbà. kọ́ọ́lẹ̀ ti jà láàpù. àtẹ̀kọ́lẹ̀ ti jà láàpù ọ̀gbẹ́. Ìyàrá mi báyìí
you think dia na you need to bo fun mi o do wa nabi so you need to bo fun omo re to fa qala nabi yo nabi wa da lohun abu shiri abi ni wo ya ma ma dolo abu shiri wa yo abu shiri I'm